Ẹ káàárọ̀ o, ẹ jíire bí gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ káàsán gbogbo ọmọ Yorùbá ní gbogbo ilẹ̀kílẹ̀ tí ẹ bá ti wà lọ́sàn-án. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wà lálẹ́ ní orílẹ̀-èdè àgbáyé. Àṣà mú yín rèé o, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú rẹ̀. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́, ọbẹ̀ wọlé alákìsà ó sọ ó donígba aṣọ. Èjìwọ̀rọ̀ rèé lójú ìyá ẹ̀. Ètò Yorùbá pọ́nbélé yín ló gbòde. Láì ní fàkókò ṣòfò, àwọn akẹ́kọ̀ọ́ mi tún bẹ pẹ̀lú mi lónìí. Àkàrà òkúkú ní sunkún ẹ̀kọ, agbe tó laró kì í bá wọn rárùn aró, àlùkò tó ló sùn kì í bá wọn rárùn osùn, lèkélèké gbàràdá kì í kúkú bá wọn rárùn ẹfun. Àkàrà ẹ sunkún ẹ̀kọ, a ò ní fojú sunkún ara wa, ẹ ṣàmì ẹ̀yin ọmọ yìí. Àmín. Láti apá àlàáfíà mi, Ọ̀yọ́ dákọ̀ rẹ fáwọn aráalé. Orúkọ tèmi ni Mọ́bọ́lájí Àlàdé. Ẹ kú déédé ìwòyí. Orúkọ tèmi ni Adémọ́lá Àkànbí. Ẹ kú déédé ìgbà yìí. Orúkọ tèmi ni Abíọ́lá Àyìnlá. Ẹ kú déédé ìwòyí. Tó ẹ káre ẹ̀yin ọmọ yìí, ẹ kú ìfọkànbánilọ. Ní àwọn àsìkò tó ti kọjá sẹ́yìn, a ti kọ́ òwe lóríṣiríṣi. Mo lérò pé ẹ ń ṣe àmúlò àwọn òwe yìí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ẹ máa ṣe àmúlò wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ fi òwe sí i. Àwọn òwe tá a ti kọ́ sẹ́yìn, ìjímèrè, ṣọ́gígùn, àbí bẹ́ẹ̀ kọ́? Màgùngì aládì. A ti kọ́ à ń bá sàlàkọ́ jà, àti ìdá ẹni wọn lọ pagara bí awúwá. Àbí? A ti kọ́ ọ̀rẹ́ tó torí kò sí tọ́lọ́rẹ̀ yán ọ̀nà fábẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kó bá gbàgbé pé bó bá mú tọkọ́tàlá jẹ ilẹ̀ ó béèrè. Lónìí, òwe tí a ó máa bára wa kọ́ lénìí ó ní bó tilẹ̀ wù kí ọmọdé ó tètè jí dé oko tó, ẹ wí bẹ́ẹ̀. Bó tilẹ̀ wù kí ọmọdé ó tètè jí lóko. Ẹ má jẹ́ kẹ́mi ò gbé yín ẹ̀yin ọmọ yìí. Díẹ̀díẹ̀ ni ọ̀bọ ejò ń gọ̀pẹ́. Bó tilẹ̀ wù kọ́mọdé ó tètè jí dé oko tó. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí oko dé. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí dé oko tó. Tètè jí dé oko tó. Oko ni yóò bá kùkùté. Oko ni yóò bá kùkùté. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí dé oko tó. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí dé oko tó. Oko ni yóò bá kùkùté. Oko ni yóò bá kùkùté. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí dé oko tó. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí dé oko tó. Dé oko tó. Dé oko tó. Oko ni yóò bá kùkùté. Oko ni yóò bá kùkùté. Ẹ jẹ́ ká jọ wí. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí dé oko tó. Oko ni yóò bá kùkùté. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí dé oko tó. Oko ni yóò bá kùkùté. Bó tilẹ̀ wù kí ọmọdé tètè jí dé oko tó. Oko ni yóò bá kùkùté. Ta ló fẹ́ gbìyànjú nínú ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi? Èmi. Mọ́bọ́lájí Àlàdé. Bó tilẹ̀ wù kọ́mọdé jí dé oko tó, oko ni yóò bá kùkùté. Ìgbìyànjú rẹ̀ dáa pọ̀, mo dámúsò fún ọ. Abíọ́lá. Bó tilẹ̀ wù kọ́mọdé tètè jí oko tó, oko ni ó bá kùkùté. Ó gbìyànjú ni o, kò tí ì débẹ̀ wọ́n padà ṣe o. Ọ̀yá Àkànbí. Bó tilẹ̀ wù kí ọmọdé ó tètè jí dé oko tó, oko ni yóò bá kùkùté. Ó gbìyànjú gan-an ni, ṣùgbọ́n ò tí ì sọ bí Yorùbá mo ti fẹ́. Àlàdé, ṣé ó gbìyànjú ẹ lẹ́ẹ̀kan sí i? Bó tilẹ̀ wù kọ́mọdé jí dé oko dé, oko ni yóò bá kùkùté. Àwọn ọmọ mi yìí ń pa mí lẹ́rìn púpọ̀. Bó tilẹ̀ wù, ẹ jẹ́ gbogbo jọ sọ lẹ́ẹ̀kan náà. Bó tilẹ̀ wù kí ọmọdé ó tètè jí dé oko tó, oko ni yóò bá kùkùté. Ẹnìkankan ò lé wa, àwa náà ò sì léèyàn. Ẹ jẹ́ á farabalẹ̀ wí. Bó tilẹ̀ wù kí ọmọdé ó tètè jí dé oko tó. Oko ni yóò bá kùkùté. Bó tilẹ̀ wù kí ọmọdé ó tètè jí dé oko tó. Oko ni yóò bá kùkùté. Oko rèé. Agbẹ̀gẹ̀.
agbìn àgbàdo agbìn iṣu agbìn ilá agbìn ewébẹ̀ agbọ̀gẹ̀dẹ̀ àbí gbogbo nǹkan pátá la gbìn sóko ibi téèyàn gbìn nǹkan jíjẹ sí. Irú àsìkò tá a wà lórílẹ̀‐èdè wa yìí kò sẹ́ni tí ò yẹ kó ní oko. Oko lè jẹ́ àrojẹ ó sì lè jẹ́ àrotà. Kí ni jẹ́ oko àrojẹ? Kí ni jẹ́ oko àrotà? Oko àrojẹ ni èyí tá a gbìn torí pé a fẹ́ láti máa jẹ nínú rẹ̀ nínú ilé wa fúnra wa. Gẹ́gẹ́ bí oko tá a gbìn sẹ́yìnkùlé wa, ewébẹ̀, ata, ẹ̀gúsí, ilá, gbágùdá tá a gbìn sínú ọgbà wa, àrojẹnu ni. Mọ́ oko iwájú, a gbìn ẹ̀gẹ́ éékà kan, éékà mẹ́ta, éékà mẹ́rin, éékà mẹ́fà. A gbìn iṣu éékà kan, éékà méjì, éékà mẹ́ta, éékà mẹ́fà. Àwọn òyún oko àrotànú ni. Nǹkan tí wọ́n ń pè ní oko nìyún. Kí wá ní jẹ́ kùkùté? Kí ni igi àgékù tí ń bẹ nínú oko tí kò lè hù mọ́ ṣùgbọ́n kò kúrò lóko? Bá a bá lọ, bá a bá bọ̀, oko la bá. Ẹ jẹ́ kí n fi kùkùté. Oníbèrè Mọ́bọ́lájí Àkànbí. Ṣé ẹ lè fi kùkùté hàn wá àti ìrírí? Mọ̀ ń bọ̀rọ̀ bọ̀ lọ́nà jìn. Inú oko la wà yìí. Kùkùté sì rèé. Àgékù gini kò lè hù mọ́. Kùkùté ní. Bá a bá kó olóko ní ìlónìí, a lọ lé. Tí wọ́n Mọ́bọ́lájí Àlàdé wípé ìwọ lọ́kọ̀ dóko lọ́la. Ọba kùkùté ní àbò ní bá. Ọba ń bẹ̀ so ni Yorùbá fi pé bó ti wù kọ́mọdé ó tètè jí lóko tó, oko ni yóò bá kùkùté. Ó yé yín àbí ó yé yín? Ẹ kí gbogbo ọjọ́ wí bó ti wù kọ́mọdé ó tètè jí lóko tó, oko ni yóò bá kùkùté. Inú oko la wà yìí, kùkùté sì rèé. A máa ń lo òwe yìí láti fi sí ọmọdé nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé kò sí bó wulẹ̀ tètè gbọ́n wájú tó gbọ́n lẹ́yìn tó yóò bá àwọn àgbàlagbà níwájú ni. Nínú ọgbọ́n, nínú làákàyè àti nínú béèyàn ṣe gbáyé. Ìmọ̀ràn àgbà kò ṣeé kó dànù nítorí pé wọn kì í ra ìrírí. Ìrírí la sì ń pè lágbà. Eléyìí ni a fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọdé àsìkò yìí. Ẹ má kó ìmọ̀ràn àwọn bàbá yín dànù. Ẹ má kó ìmọ̀ràn àwọn ìyá yín dànù torí pé bó ti lè wù kọ́mọdé yín ó tètè jí lóko tó, ẹ bá kùkùté wájú ni. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá. Lónìí, ewì dájúdájú tẹ́ẹ̀mù lọ lérè o. Labalábá tó ṣubú lálábàrá làlàbá bá dabá lábàrá. Labalábá tó ṣubú làlàbá làlàbá bá da lábàrá. Labalábá tó ṣubú làlàbá làlàbá bá da lábàrá. Labalábá tó ṣubú làlàbá làlàbá bá da lábàrá. Ẹ gbà lẹ́nu mi ẹ sọ́dorin. Ilé ajẹjẹ òjé nílé bàbá mi. Ọmọ àtètè jí ilé wọn lókè òjé. Àìtètè jí ilé wọn lókè àgòdì. Ọmọ tá a rẹ́fọ̀n ni mí, ọmọ Ègbèjì Òwu, ọmọ Òwu lábẹ́njọ, ọmọ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ ni mí. Ogun àdá àtẹ̀yìnbọ̀ ló mólúkòyí wù mí. Ogun ojoojúmọ́ ló múlé wọ sú mi lọ. Òun relé mi ẹ̀ṣọ́ Ìkòyí o. Òun relé mi ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí o. Ó dàbọ̀.